Elizabeth lílù wá. Ìlàpéjú bá iṣẹ́. Táyé lolú lílù wá. Ìlàpéjú bá iṣẹ́. Ayé ti jọ jíjẹ wẹ́mẹ̀ àrèyìn. Wọ́n ti ṣọdún níwọ̀dẹ̀ aṣù ọdún o. Ọdọọdún ní láìsọ lógúnlógún ò lọ́gbọ̀n lọ́gbọ̀n o. Wà á tẹ̀lé pẹ́ nínú àlàáfíà ọ̀ra. Dídùn dídùn lulẹ̀ olóyin wẹ́mẹ̀ àmọ́ kóró. Elizabeth nílùú wa. Ìlàpéjú bá iṣẹ́. Táyé lolú lílù wa. Ìlàpéjú bá iṣẹ́. Ayé ti jọ jíjẹ wẹ́mẹ̀ àrèyìn. Wọ́n ti ṣọdún níwọ̀dẹ̀ aṣù ọdún o. Gbẹ̀dẹ̀lí rọ́kòkò lábàtà ayé ayé ó kalẹ̀. Gbẹ̀dẹ̀lí rọ́kòkò lábàtà àtù ọlọ́ra. Ìkákì òṣè ayé kan aká ọtáyé lolú. Gbẹ̀dẹ̀lí rọ́kòkò lábàtà àtù ọlọ́ra. Lórí ọkọ̀ wẹ́ abáwọn ké oníṣòro jàre. Gbẹ̀dẹ̀lí rọ́kòkò lábàtà àtù ọlọ́ra. Ìlàbọ̀ pàwùkọ̀ àpèrìgì rẹ̀ tóbi wá tẹ́lẹ̀ pẹ́. Gbẹ̀dẹ̀lí rọ́kòkò lábàtà àtù ọlọ́ra. Gbẹ̀dẹ̀lí rọ́kòkò lábàtà ayé ayé ó kalẹ̀. Gbẹ̀dẹ̀lí rọ́kòkò lábàtà àtù ọlọ́ra. Olúwa ọ̀run òun ayé, òwò nìyàn tọpẹ́yẹ fún kàbá àti fẹ́ ọ̀tọ̀ onímọ̀ rẹ̀. Ọlísàwìn káàmọ́ pé akọlọ́run ò torí ṣó ṣeun. Ìhà àánú rẹ̀ yóò dúró títí láé. Òní ìjọ kẹrin oṣù kejì ọdún ní ìṣàyájọ́ ìjọ kèye ire èyí ayẹyẹ kankan bomi ayé o. Deaconess Taiwo Elizabeth ọ̀yà Olowookere mi kọ́ àdá gọ̀jọ̀gọ̀jọ̀ o èyí ayẹyẹ o. Ọlọ́run ọba lèèyàn ọ̀fẹ́ ò kọ́kọ́ bí re sí ọ. Nǹkan wíre lọ́rùn ọba ẹ̀bẹ̀ àbàjẹ́ mọ́ ọ. Samson Olowookere léwí kémi abọ̀ lé gbàgede. Ìkémi yá akéye olóríire. Ọlọ́bẹ̀ ẹ̀kọ́ dùn. Ọlọ́kà kèé fi ní lọ́kàn balẹ̀ o. Àjàrà kẹ́kàn jẹ́jì pọ̀mọ́. Ìtorí kí ọ̀yà Olowookere ti dára lúlẹ̀ onídé wuyì láwùjọ. Èyí rẹ̀ bí lẹ́kún. Èyí Ọláìdé. Èyí David. Èyí Daniel. Kọ́ ti ṣọ̀pẹ́lì tòní o. Ẹran ọpẹ́ rẹ̀ mẹ́ akán lórúkọ Ọlọ́run ọba. Táyé lolú èjì rẹ̀ òbí kọ́ agbọ́ dídùn ẹrù mi. Èjì rẹ̀ ará ìṣokùn ẹ̀dúnjọ bí ọmọ ọmọ. Ọbẹ̀ kìsì ìbẹ́kẹ́ṣẹ́. Ọbẹ̀ súnlẹ̀ alákìsà òwòsà alákìsà. Gbọ́lúgbàṣọ. Ọ̀kan ṣoṣo ni mo bèrè èjì léwọlé tọ̀ mìá. Wíníwíní lójú orogún o, èjì wọ̀rọ̀ lójú èyí rẹ̀ o. Gbajúmọ̀ ọmọ kẹ̀ égbè dọ̀bálẹ̀ ẹ bàbá. Kọ́kàn égbè kúnlẹ̀ èyí rẹ̀ o. Bùnmi kémi bá wa relé. Kìmí ò kémi padà lẹ́yìn rẹ̀. Èjì rẹ̀ rúlé lé ó lílẹ̀ ọkàn lọ. Ọ̀rúlé ọlọ́lá lílẹ̀ ọkàn yà sí. Ògbà ẹ̀nà yí ọlẹ́ òtòṣì kàn sàn ọ́dọ̀ lórí rẹ̀ kàn sàn ọ́dọ̀ lọ́rọ̀ rẹpẹtẹ. Èjì rẹ̀ dẹ́kun àbọ̀ lulẹ̀ mi kémi délé ó. Kémi dà láṣọ wuyì lọ́ra. Ọ̀yà Olowookere o. Ọtí yá ò kémi yá bá ọ̀dẹ́lẹ̀ ìbàbá rẹ̀. Ìdè máa kì í ọ́ bí ológun ẹrú. Ọkàn á kì í ọmọ olúwọ̀fà ọkàn o. OKE-IMESI náà bí ọ̀bí bàbá rẹ̀ ò já àjọ yádélé. Ọmọ ìmẹ̀sí ọlọ́jà òkè o. Ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ kúkú dùkú ṣe wé kẹrùkẹrù. OKE-IMESI àfàgànjà. Ọmọ arógùn mọ̀mọ́ sá o, ọmọ arógùn mọ́jàyà lóló. Ọmọ òye lágbo. Ìlú Fábùnmi ọ̀rẹ́rẹ́ ládàá. Ọmọ bó o ṣiṣẹ́ o ò lówó. Bó o ṣiṣẹ́ o ò lówó. Ọba kúkú ṣiṣẹ́ kí ọlá rẹ̀ pọ̀ rẹpẹtẹ.
tí alágbára ní kó ọmọ eléyìí kúnlẹ̀ àdéwúre ọmọ aláèdè àjíbá ọmọ ajíbọ̀lùgbàlà sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ọmọ ògbé bíbélì lérè ọmọdé rọ̀nà òsì ọ̀húnrà o ọmọ mi kórè iṣu ọmútú ọmọ olúlé kékeré kan ìpè lúlé òwòṣọ líṣọ̀ọ̀ṣì o Deaconess Taiwo Elizabeth ọ̀dẹ̀yà òkà àyàrá ilé ọkọ rẹ̀ EFON-ALAAYE o ẹ̀fọn pẹ̀lẹ́ ọmọ olókè kọ́mọkè kíkù o èdúlé ahọ́n ẹ̀fọn kúmọ̀yé ọmọ olókè kọ́mọkè kíkù o kékeré gòkè wúlẹ́rìn òkè mi yá fọ́nà òkè ṣe bá ọ̀sọ́ra dúta ike mi mọ̀mọ́ rìn kóró olóde láàdó bá ti rìn kóró olóde ọmọ àrùjà ẹ̀mọ́ra lọ́nà ẹ̀fọn OKE-IMESI yìí ti ilé ogun ọmọ olóbì kó sòróró àrókò ọmọ olóbì kó sòrúwérúwé ọmọ olóbì kọ́ lára igi so ọmọ olóbì kọ́ ṣe nínú àníkan ọ̀sẹ̀rù wọn ní lọ́nà ẹ̀fọn òkèlè ìjà bímọ gígùn lẹ́fọ̀n